to ma lohun gbedu agere baba won ilu odigbe ado olufe ile akoko ni won tin gbindo ojulowo omo ko ni mo gbede lati wa lawale ninu la asigbo ile wa omooba waliu ifedolapo owode lemi kukun kesi biggie baba ologun ebi iwo la feyan loye ohun la fe o fun asaba assembly ti jebu is constituency biggie leni to le tuko eto yi ninu egbe pdp ni eyin eniyan wa eje aba lo oga ni la sa egba mi gbo alakiti mo ri pe alawori o gbodo jiyo eyin eniyan wa omooba owode ni eje ayo loye ewo monise omooba waliu ifedolapo ti mo so re ni ohun lo mo alaji otun baga ni uyin ka owode ayin akirogun ti gbogbo ijebu ife ni baba ki oba oluwa dele feyan re oselu ye biggie yekeyeke gbaro gudu si loro re fun asaba assembly ijebu east yi biggie maluka jue o kaju e o eyin eniyan wa nitori bi aba yowo akata eke ti ayowo odofin jakumo ti awa yowo balogun ope re eya ko ti o je saku ninu gbo si ma gbogbo ohun ti n be ninu manifesto re yo si fi to ni kaluku wa lara eni to le se eni to le se ma ni omo oba owode o logbon lori akikoju omo ni o gboju o gbenu o danto o peregede o tawoyo fun asaba assembly ijebu east lapapo yi e je ki asia pdp o le tente omooba waliu ifedolapo owode biggie le je ayo sipo igba biggie asan wa o danwo lo bi ya okere bi omooba owode ba dori ipo yo si se to da fun onikaluku wa ijebu east lapapo e ma lo so bunu rara rara ra fun asaba assembly ijebu east lodun 2023 ti a wa yi eyan yin omo yin omooba waliu owode biggie ologun ebi ko ni disappoint ijebu ife o ijebu mose itele emure waya ohun kija igbaga oruse imobi biggie ninu egbe pdp ni ke dibo fun gbamu gbamu abule ayo idomodu ti gbori titi lo de ogbere omooba waliu owode ni ke ba lo eyin ti je 3 atoye o titi lo de je 4 eni to fe tin lo de pdp house of assembly candidate ijebu state constituency omooba waliu ifedolapo owode biggie baba ologun ebi ni ke ayo sipo ewo idowu iye salemi kuku nje biggie baba ologun ebi omooba waliu owode lemi kuku fe ba lo 2023 ta wa yi fun house of assembly ijebu east biggie baba ologun ebi omooba owode ni ke ayo sipo